àràpẹ̀ kankan yìí jọ ẹ bá àwọn ológbò yẹn fún ìgògùn sọ́wọ́ ráàyè mọ́ bíbá. àwọn olè ní ẹni bí wọ́n ti rọ́ọ̀bù tán wọ́n kà gbowó òun fèmí ni lóye gbowó fún mi tán bóòmù ti lálà náà o bóòmù ti padà rí pé mo sọ wọ́n lójú àlà. ẹnu sùúrù àti àwọn wo ló gbowó yìí fún ẹ tó gbé fún ẹ tó fi sọ pé òun ní mọ́ bí gbé káwa wa wù kalẹ̀ pin àwọn wo ló gbé fún ẹ. sẹ́rí ìgbà tí àwọn olè ń jalè tán lójú àlá mi wọ́n kàn gbé owó òun fèmí kàn wá rí mọ́ bí ni ojú àlá mo ti lè sọ ọ́